الحمد لله رب العالمين والصلاة والسلام على رسول الله الأمين وآله وصحبه وتابعين لهم بإحسان إلى يوم الدين أما بعد فإن أصدق الحديث كلام الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها wa kullu muhdatsatin bid'ah wa kullu bid'atin dalalah wa kullu dalalatin fil nar fal 'iyadhu billahi subhanahu wa ta'ala baiti adaw fa Allah ashi salatu fu annabi wa Muhammad sallallahu alaihi wasallam la da salatuna juma ba wa raiya nabi ati awa sahaba ati wa wati wa bata leilana tushalla Muhammad sallallahu alaihi wasallam titi o fi madi ajai bindi alqiyam leina ama taswadu akoko tani opoma kama binu jama oda bipago binu lalama bere aku mefa insyaallah taala ajam mabi kan kuana lati wanjo kutipe padamu san kan kuana ni san yusuf walilada ayati akilana oni aya 109 abi ita wa akilini ni aya 110 aya kan ta kilana lenina aya kan na ni aki bi idhnillah taala ono masa senior fu eni ko kan wa awa bi rahmu wa subhanahu wa taala ama balori aratul wa usota nabi uso olonda ko majo tenu wa jadi oro ifenu afa ni wasi oni o dana re to ba fi fe nu soro fa mu bero ba subhanahu wa ta'ala kuma sha la wala ifenu wala alquran alkarim ama afa si ko yi so fu wa pe lola oni si tafsir to ni mo limana ti soma ani dalile ko kan ni ani o ja kan lola de ku yo ja si pe ani le wo di tafsir ni role ama halqa ora ma sahabi annabi Muhammad sallallahu alaihi wasallam yi wo wa ila ro awon baba wa ti wo ma wa ni role atawon ya wa fun tafsir kura ke pe yo ni joko awon agba yi ta mo si la ro ki joko awa awa lomo ti o ni yo so ka baba wa ma bi lo pe lola ori si tafsir ama bi idhnillah ngo ba dijo jima insha Allah taala a pa diwi tafsirul quran a wa titi si oni jero le bayi a wo ba ti be yale jima lati joko re ni a to ra mo itu do juma man ni bi tin ri a amalo mo ko wa ba si sam a'udhu billahi minash shaitanir rajim wadda ka fi ahli الكتاب لو يردونكم من بعد إيمانكم كفارا حسدا من عند أنفسهم من بعد ما تبين لهم الحق فاعفوا واصفحوا حتى يأتي الله بأمره الله على كل شيء قدير وأقيموا الصلاة وآتوا الزكاة وما تقدموا لأنفسكم من خير تجدوه عند الله إن الله بما تعملون بصير وقالوا لن يدخل الجنة إلا من Terima kasih.
tilka amaniyuhum kul hatu burhanakum in kuntum sadiqin bala man aslama wajhahu lillahi wa huwa muhsin falahu ajruhu 'inda rabbih wa la khawfun 'alayhim wa la hum yahzanun ni ana ayati akilana ari pe aya yen juwe etebu ati erubu tawa ota islam ti won ni lori awa ta je muslimi wishi won tolorun oba oni gba lowo won oni pe gbogbo awa ta la nje muslimi won fe ki a fesin wa yi le ka wa dida kuda in to wu won alquran wa ja mo pe in to wu won yi ko si ti won fi se koja pe won fe fi sakuba fun wa alquran wa so wa lara oni amoju ko fun won oni agbagbe ti won ko la ka wo ma ba ti wa lo Ibọlọrun ani ka ni suru fun won digba tọlọrun oba subhanahu wa ta'ala ti o fi mudajo gbeyin wa lori oro won Ọlọrun oba wa subhanahu wa ta'ala o ye ti wa pa wa lase ta tun mo si Oluwa wa ni wa aqimus salata wa atuz zakata wa aqimus salata wa atuz zakata Ala layi muslimi be ibasa ti pa won ti Ege bi marhalatu da'af ta salahi lana akoko ta won eni gbegbe se yi akoko ta wa muslimi ta ya o leni akoko ta lagbara nkan kan ni Olorun wa ni eyen ni suru e moju ko Olorun wa bo fi gbo fi ni Olorun wa ni amo to ti eni suru ta wi wa aqimus salata wa atuz zakah aqimus salata wa atuz zakah e Olorun ni e mo wa gbe ndu o wa aqimu awon alfa wa ninu mima won ni aqimu to lo yi o ti ku oni ordinary kanu qur'an kan so pe wa sallu salata wa sallu salaa e mo kirunu ama to ba tin di wa aqimus salaa aske pe irun tolorun oba nreti lodo wa ke se irun won ni ki mo ki ke se irun pe asaki sa irun ti reti go irun olorun oba nreti lodo wa irun ti reti lodo wa ni irun wa aqimus salaa irun e ki properly e ki ba ti ni e ki e ki pelu majemun re e ki pelu origun re e ki pelu idajo re e ki pelu ilana re wa aqimus salaa wa aqimus salata wa atuz zakata jama muslimi e wa ri pe gbolohun wa aqimus salaa wa aqimus salaa o po pupo ninu alquran awon afa wa ni aqimu beun iyen ni pe e gbe duwo bo ti ye ko duwo ola ko asa na wa muslimi le wa aqimus salata la alquran wi o fi ta wa kan lo ni wa sallu salata eyen e mo kiun elomi na ajo mo kiun lo to amo se mo ti ni aki ni se nki sona tolorun ni ka mo gba ki se ona yen na ni gbe ti e gba ala ko sanu wa e wonu awe ta wa yi lasiko tarawi e wori siri si tarawi ta wi yen ki awon tarawi mo du si ba bemi ba je be soro tarawi yi tele emi ma ma wa gbuju we 1989 kini kan atawon pada wa yi na tun kere ju bayi lo to gba ole mi ti gibu egbe yi bi o ba wa ja na bi de lo na tun wa jise kan fun mi pe awon kan gan be ti lasiko ti wa yi na bi aye de yi irun mo do si bayi na wa ki bi o
ba ni ki tarawi fi tarawi le ki lan fa ni tarawi to ki ti o ni gbofin lo agbesin mo gbofin o le se islam eyan le se islam we islam wa yi o ni lana tolorun oba ti la le pe ilana ta fe je ke ma gbe igbare o ni ojuse toluwa ti gbe kale pe oju ona te ma gba fi sere ta fe ke mo fi se oju ise islam a wa gbe le ilana ise islam a gbe le oni ka nuku wa ngbe ti e kale e ki un be mi e si ma bi rayi pe se run tolorun ta nabi na sire abi run mi e ma bi rayi be pe se run tolorun na sire kore elomi o ma darun ki erun si ma bayi awa muslimi da ku wa di pe n to bi kini ni ju aima kan gbalẹ aisi ma salaye ofin o sakoba ba wa muslimi wallahi elomi n be ta ni bi tin kirun ko wugo mo ki be o ko yi eni o ko mo ju be lo ni o da bi kan na o sahabi annabi muhammad sallallahu alaihi wasallam arrajulu alladhi lam yuhsin salatahu awon afa na ko wale ko ba won ni amo mo pe ni almusiku salatahu mo eyin o ma pon ni ba ge bi sabi ka so pe alladhi lam yuhsin salatahu eni ti o ririn mo le ki daada njo na o wale si masalasi annabi si be no masalasi o ba bo egbe kan o ba kiun o kinu to lo ba wodo annabi assalamu alaikum annabi si da lo pe wa alaikum assalam annabi wa ni irji fa salli fa innaka lam tusalli annabi ni pada le kiun tori inu to kiun o yi kiun to lohun ta annabi irji fa salli fa innaka lam tusalli pada lo lo ri kiun to ro ikiun ah o si ti kiun asen to sele ni pe ko rirun ni ki dada okere o ba para o ba tun bere ni o ba tun pari o ba tun para e annabi mo ti kiun annabi ni o dawo sala o salama annabi dawo salama tan annabi ba tun ni irji fa salli fa innaka lam tusalli pada lo ri kiun to ro ikiun o dele kiun o tun ki be lele keta igba ti o ki lele ke to tu wa do annabi annabi tun ni irji fa salli fa innaka lam tusalli ani o pada le ki run to ro ikirun ibe on lo ti wa ni re annabi ah sori run ti mo ki la uhsinu ghayraha ile ki ju bi ti ki lo fa allimni ya rasul allah ile annabi ya ko mi bo lati kirun awon elomi na wa wa ninu ko yi ninu musulmi tu e pe won mo ni ke se ko ku won kan mo mo run ki ama won afa tu ko won da sa fo gan ki bo ti ya ki ba won afa won na ni lidi run asa mu mo do si ba allah allah sala allah allah inna lillahi wa inna ilaihi rajiun ni bi aye de yi idinu anu muslimi mi aseyan pe baba won bi tan tin kirun ni ko mo ni kusira fa salaye lo bi aske bo eyan afa tolorun ba ni ko ro iye dapo e ma salaye e fa won eyan awon ti oye lo po ke se awon eyan na na be ya karamba ni waju olorun ko kan ye elomi ni ko mo ni ko re ni salaye ko mo pe eyan ma kirun log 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 akoni to si kirun waju annabi ta annabi ni o mo lo kirun le kiri lo ki pa le keji lo ju wa le keta ko si to se jo na koja pe irun re to ki ko ni farabalẹ nu Allah subhanahu wa ta'ala Allah bi tin kinjo nanu la nabi se condemn ni ma lowo pe ba ti ki ko yi ai wa mo ye ru ru be la ni awon muslimin ni ai mo ye alu ala ti o lese le la ni awon muslimin ni ama yin te mi pada ri ni pe eko ni o jina to ni bi
boya je ta bi je lu eru olon kan eni ta wi ti wa ninu islam nisin yeso dun kini odun gejo koda ke so gbon odun ni tin kirun baba nisin tin gba be ramadan koda eni ni ke se pe bere lo fe bere lowo tebi ni be oro kan lo kan so lo wa mention kini o wa mention bi to normal eni ni o ban ni de ko mo lo awon ogun leko kan tawon kini kan ba sele si to ba gba be ramadan lowo na bi kini ni ba ti wa se ohun gan mu tablet yo si du enu yo si mu mi si yo si mo gba we lo eyin na le seri tin pa yin le ni ola ko yi eyin ni o gbe ni ni wa yan kini ni o kan soro o kan lo ni ah e ma binu ah ki le wi nisin e mo so bye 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 e be lojo ani ah se ko gba to ni bo se yin mi lenu ani ah se ko da ni ah se ko da ni bo eh lawe oni ah abe ba je tan emi tin gbawe ibo bayi ni njo to hun ti ma ngbawe bo se ma ngbare o wallahi tallahi thumma billah oro tin wi ye joro je rin ma ja mo lo era ko ke yan wa ni ru yo yo wona ko ye iru wo be wa po ninu awon muslimi era ko ke yan ma gbawe ko si ma lo ogun ko tun wa fo mi ti ko tun ale mo ke e ti de fi wa mo pe ke se pa ilawe e gba ni de ni ni lawo ke se ti mo je won le le ni o ke si sa ilawe e gba o tori ka ni ko lawe e gba ni ko sa ni so waju emi ti so mo pe ko ye ko ri be se pe yo kan ko de ni but o so openly ti o bo bi so pe no matter ba ti wa wi bo ye ri okan je lomi na to je musumi bayi pe abi kini ta fa wi ayi o ti ri na mo me nikan da yawo afa won sa ba so yun wa si dada yawo afa ti o mo pe ko ye koko o mo ba yawo lopo to mi ni ba se ko su lowo oro kan se la ni wa to ko la lo yanju njo na lemi kan so de be lo ba stop ge afa mo binu ki le so nsi ba ba ah awa mo awo lasiko ti wa ah olohun fe afa lo ko yin o ni awon na na joko yi e gbo afa abi ti mo se le na nu aya be na lu ko ari payan payan olori eleyi iru e wa bon na wa mo wa si afa kan mo ti gbo na wa fa sunna yin ran ti awon afa wa na mo ama wa afa ti bi mo gbo wa si na wa fa sunna po ta mo ke ko lara o yin ran ti kan na wa fa wa mo yin ran ti mo ama mo di oro mu nda ti gbo lo won ni ya kan in ben wo ki omo wa do mo oni sunna omo wa dele oro sa kun oro boro ti mo koro na oro ba koro de bi ki la mo wi lori nku lo mo ba so ta mo wi ya ba ni ki lo pe ti e yi subhana rabbiyal azim ha e wo ni subhana ki lo pe ah ya be mi ti mo kirun de mi bo o ah mo mi ki la yi wa mo wi ti e ba ro ah in ta wa ba so mu wa di pe ka mo sadua fa won mo wa oni gbogbo awon mo mi tin be leko o le mi mo sadua fun lori nku ati lori ifori kan le o ni si tin ki bo bayi ni si o le ni adota 50 ni e o le la adota odun pe mi tin kinu awon mo mi tin be leko le mi mo sadua fun lori nku ati lori ifori kan le era ko se ni ya wa ni lati jo tin kinu ku ti ye mo ni lara da da tin be nu islam nu ni bi meyan ba mo na loluwa o fi siru eni na mo olohun oba e siru eyan lori teyin o ba mo lori ti o ba ye eyan e ti o ba ti ye eyan a mo fun le excuse pe ngba to se bi kini o ye aya si be nbe toluwa ni ronba na la tu akhirina inna sina aw akhtana oluwa da ko mo fi bi wa o da ko mo fi bi wa o inna sina ba ba gbagbe nkan kan to ba ye ka mo se aw akhtana aba ti e se mistake bi kan kan idi ni e jama muslimi dakun e ja mo lo ri keko pa isin wa yo esi yi ni di ka keko re o imalola dini agba ogbe imalola dini agba ogbe asko sinu ti be to woni ni ko wo yin wa lo le wa imalo lesin wa imala fi se
era kun yin ya wa eyin baba wa era kun tori ton lohun gbogbo je ri ta se ninu islam era kun e mo beere lowo awon afa bo lati se leyi bo lati se leyi bo lati se leyi bo lati se leyi ba ti mo nse si ninu ama ka mo se islam lai mimo wallahi a ka mo se nkan mi a mo se ni so alquran ni ase to pa wa koni a kan ki run sa oni wa aqimus salata wa atu zakat wa aqimus salata wa atu zakat alquran ni e ma gbe duwo bo ti ye ke gbe duwo wa atu zakat esi ma mu zakat fa won to ba ye ke fun na ko kan ni e de ni yo zakat e de ki zakat no de bi to ba ye ki zakat o de e ma sha bo si pelu e oluwa wa ni Allah wa se ileri kan fun wa Oluwa ni wa ma tuqaddimu li anfusikum min khairin tajidu inda Allah Allah ni gbogbo nte ba ti si waju fe mi ara yin ninu daada e besan re lodo Olorun ise laada ta ba mo ta ba le si e da ko ja mo si ikan ko so nunu ise laada ise laada kan o si gbe Ise lada kan o si le je ase danu. Kani a ise lada le to se yo o waste ninu ise re. Ah iro gbogbo ton ba ti pe ni ise lada ohun na la ma ngba esan re. Wa ma tuqaddimu li anfusikum min khairin tajiduhu 'inda Allah. Wa ma tuqaddimu li anfusikum min khairin tajiduhu 'inda Allah. Gbogbo ti a ba ti si waju fun ra wa idi ni e gbogbo se lada tolorun ba le fun wo se dakun mo se o nkan kan o le so nu ni e never and ever nkan kan o le so nu nkan kan o si le so nu kani pin ni la o nje oju anka chief bayi lo o wa lo ra wa anka chief bayi wa lo ri ra igberun o wa ha fa won kuda wa wa mo pa tin se tafsir lo wa yi o wa bere si ni ha fun kaluku iwo gba iwo gba iwo gba bo ti ora mo yi wa laye o si mo gba lada lodo olohun won gba ije yan gbe idi ni yan ni ti e se muslimi to ngan ba sise lada yo gbesan re amo ko je pe imu e lesan mo dal kiyama ko to wa di pe yo dal kiyama ti o wa dabi pa je gbe ataye olohun bo ti wa mo fun lesan bi a ko wa se dada olohun ije yan gbe iro oluwa wa ko Che siri wa mo je yan gbe yi o ye ka ba lowo muslimi na eni ba se dada fu o mo je ki dada ni o lo lasan ji o ri dada pada ninu iwa iwa la iwa la iwa la ti nbe lara nabi wa muhammad o ni pe nikan o ni se dada fu abi ka nabi o wo bo lohun o ti se dada fe ni o pada Amagba nabi o wa jere daada nikan yo wa kan jere daada ni lo gbe ah iro anabi go gbogbo eni ba so re fun bayi anabi o mo wa bo lore ni o ti dodo re pada anabi nu ise re ni e iwa kan wa wa o wa bun anabi kini kan yo si wa bo lo no ti bo ni kan pada abo ya anabi ni kini kan bi en to ya anabi ran ko mi injo anabi be san pada o mo ran ko mi ran anabi gba agbara ko mi ran anabi gbe fun La nabi ye tun wa bi ko wa muslimi na leko pe ni to lore ju ninu ay muslimi ni ahsanukum qadaa eni to ye pe to ba je yan ni gbese yo san daada ju to je ni ni lo iwa to ye ka ba lowo muslimi re muslimi e ma wa n po eni to kan ma gba o kan ma gba o kan ma gba iwo wa ma ju e mu wa e mu wa e mu wa lo iwa muslimi ko lo hu iwa muslimi ni bo ba se ni kan mu wa kini won o ma se won o ma ti ta ti wo ba n gba lati bi kan iwo na ma se kinu ma na si bi kan ti wo ba n ri lati bi kan je lo mi no ma ri latoro ti e na anabi wa fi ofin kan ile fun wa anabi ni tahada o takinu tahabu tamara tahada o tahabu anabi ni tahada o eyi muslimi e ma exchange gifts tele iba bu won nikan pe mo gift yin kini iwa na bu pada injo mo ri ta won awon eyan ajo lowo ajo lola won ajo lola tukan bayi
wa ra sa mi lodo won tin ba mule ni ke olowa mo lo ti bo pada won awa musumi la wa lele yi awa na ko la to do awon ibo iro inu esin ti wa le yi wa principle anabi lo gbe le o didi foundation la ni tahada o e musumi ma exchange gift anabi ni be ba ti wa exchange gift yi in ti o teyin e jade ni pe tahabu ife ara yin o si mo joko le bi ara yin ile yo ni fele ile ro ni fele to won ni gbogbo e ma ni fi ara yin Chese ma pe eyan oni je ola enikan ko wa fe mo so la buru pe ina abi to ba jele ni bu eyan lo so awa muslimi eda ko eja keko eja runu eja lori wa bo lati niru wa yi lara olodum sa jogun wa yi fun wa o ko sa le ni kankan wa ko sa le ko dada wa ko sa le ko re wa ko sa le ko albaraka wa asiko ta sinu o ti to a tetiri bi bere leni ama ka mo pe ko ta ko ni pe wa ma tu qaddimu li anfusikum min khairin tajiduhu indallah e ba lo do olohun olohun wa ni di te ti se ba ni pe ati pe ni olohun oba gan inna allaha bima ta'maluna basir dajiraju olohun gbogbo te se gbogbo e lori gbogbo e olohun oba ri pata o si jadi kankan se ti o ni so so ni se lada to ba le wo se nkoro mo olohun ri a tun wa gbodo kekan kan nbe yen ise lada odo olohun lati ma reti esan o si ri mawule je ka wo o ma ri mo mawule gbe han ni bi gbe han re ewu tin be nbe ni pe o de lo di kari bi mo lowo I do bi wa lesan lodo olohun ni to ngba to ti be ka won eyan ri won si ti ri le gbe san lodo awon to be kan ri o lesan lodo mi olohun olohun da ku ma di nai wa ni ewon esan lada si lori ta ba si awon die ta ba di se nu si olori olohun sa san wa lesan re olohun ko wa fun wa ni al ikhlas isin tori to olohun to pe olohun sa dugun e fe ni kokan wa ibi la do le ni insha allah ka ma binu ati fe ru pe ka ma se tafsir mo tele awon tori awa ta ti be joko oni o fa sababi insha allah taala lola ege mo ti wi le kan mo le gba pe mo se so le kan oni si joko tafsir lai ani wa si ta gbangba ni ola insha allah idi to si ni si tafsir lo amajo ko oro awon sahaba tan sala yi iyi wo waye ni aro ni ago ti ma waye lola insha allah taala awa be lo awa be lo ba wa imanihi wa karamihi wa izzihi wa fadli an yazidana wa iyyakum ilman nafi'an wa rizqan tayyiban wa amalan mutaqabbala wa shifaan min kulli daa wa sallallahu wa sallim ala abdika rasulika muhammad wa ala ali wa sahbihi ajma'in subhanaka allahumma bihamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk assalamu alaykum wa rahmatullahi wa barakatuh inshallah tabakiru maghrib ta awa eto iftar ko da bi pe teni ya o ti wale o ti wale bayi so ko ni da bi ta na ti o da mewa so aba ti kiru maghrib ta era ko abe ka fara bale o gbe awon eto na wa fun wa assalamu alaikum wa rahmatullah eda bi ri e ja gba bi re oka to ri pe eyin se wale ni assalamu alaikum ale o sa e joko e mo ni a gbo yin nigba ti e so ro tele pe o si e so o si o da o ni se o le te ma se to to yin torun ni se lesa Tiyin ba se musu. Allah. Allah. So, o ti mo ti ra ri pura, awe ti mo mo ko la gba mo le 40, awe ko be ni Ramadan be le, o ti be Ramadan. Ipo wo ni ro ma wa. Ah, won ni oro ta wi ni si pe ko si se olori kan, ko se kini? So pa mo epin ta mo ni sinu ka won yan se lo as ko sinu ti to ah la won wa ma won ti se muslimi epe ti won wa mo gba we ramadan ti won si mo gba daada nje ru won be esanu na o esanu dara nje ru won be se olohun wa je won gbe akoko ni pe oro ramadan awon eni ti olohun oba pe dasi awon ta ni awon muslimin tori gba olohun oba so luwa ni ya ayyuhal ladina amanu kutiba alaykumus siyam kama kutiba alal ladina min qablikum la'allakum tattaqun
so awon en tolorun o ba si ramadan lona yan fun awon tanu awon muslimin so eni ti e ba se muslimin tin ba ngba we won ran nkan se kinu nkan gba ti eni sugba awon ti se muslimin yi ise olore po tawon na won se o da mi mo nko masalasi odi ni masalasi ba yo se ko ibi le mo ko masalasi yo si gbo didi le le fun yiwe emi se muslimin wa ma asin wa uko e gba le ye lori ko masalasi so ye imi mo ni we gbogbo nu won ni oluwa ni to ba dan qiyamah ko si muse la da tan ba ni mu si wa qadimna ila ma amilu min amal faj'alnahu haba'an manthura olorun gbogbo ton se ko ba ga bi oki bayi olorun ni a pada so di petele ta ku bi elubo a ku bi tin bi elubo o ya be mi na gbe temi ti o lo da bi ti o ni jama nkan kan tori kai ti mo sinu lo da sunna nabi wa muhammad so koni si nkan kan fun wa lati kiyama ama ko to ku o laye oluwa ye rase olori lare yo mo bo ni yo ti fi nkan kan di won lati mo ni pe ogoro won awon afa mo tun gba mi eni pe awon mi mo ri awon anfani aye kan won ni mi be nu e to se pe esan awon se daada kan to ti se pe ko wa gboro dal kiyama ko wa fi wa da bi pe olohun si wa se bayi na yi wa gbesan ati fi fun oni nkan bayi ni ile aye Allahu a'lam subhanallahi walhamdulillahi wa sallallahu alaihi wasallam ya ejakun assalamu alaikum wa rahmatullahi